2020 àkú ọdún gbogbo oníṣẹ̀ṣe àgbáyé pátá mo kí àkú ọdún o. Ìfẹ́wùmí Àgbẹ̀kẹ́ mo kí gbogbo àkú ọdún àkú ìyèdùn ọdún ayọ̀ lámọ̀ ṣe gbogbo wa ni mo kí àkú ọdún Ifá òkè àgbọn nìrègùn tó wọlé dé gbogbo ọjọ́ aláàbà pátá mo kí n wò lólódì kankan gbogbo àwọn olódùn mẹ́rìndínlógún àkú ọdún àwa tá a sọdún ọdún yìí láti tẹ̀mí ìsìlọ́lá Elédùmarè ọba ọ̀yẹ̀kú akíọ̀sẹ̀ ọ̀nà lóde adúbọ̀ fún wọn nílérò ọdún jọ ọdún pé ọdún jọ mọ́dún wa èsì pé àwa tá a sọdún ọdún yìí Èdùmàrè jẹ́ ṣètẹ̀mí lọ́lá Elédùmarè ọba ọdún àwọn oníjì ọ̀rẹ́ àwọn àsìkò àṣẹ̀nísàmọ́dún nísàwọ̀ àrò ṣùgbọ́ adúbọ̀ fún Ọ̀rúnmìlà bára àgbọn nìrègùn o wọ́n ní kí bàbá mọ́mọ́ gbàgbé ọdún èsìn wọ́n ní kó ká kí mọ́lẹ̀ ẹbọ ní kó yá mọ́ mú ṣe Ọ̀rúnmìlà ìlà òpìtàn dákúndàbọ̀ mọ́ gbàgbé ọdún èsìn o torí ìbọdún bá dán ìjòkùn ogo wọn àti ìfàlà Ọ̀rúnmìlà dákúndàbọ̀ mọ́ gbàgbé wa jẹ́ ká lówó mówó ká bímọ lémọ ká níre gbogbo tó ń ṣe lóde ṣàlàyé ọdún nìjẹ́ kó san wá sówó san wá sọmọ sáyì kú balẹ̀ ọ̀rọ̀ àbáwá adẹ́rì ẹ̀yẹ ní ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Àkàndé Babátúndé o Àkàndé ọmọ wúrà ọlá àròlé odò àtẹ̀wọ̀nràn ẹ̀kú ọdún ẹ̀kú yédùn ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe Àkàndé Babátúndé ọmọ wúrà ọlá Àkàndé wọn bí ọ níbẹ̀rún bẹ́ẹ̀ fà Babátúndé wọn bí ọ níbèje bẹ́ẹ̀ jọ wọn bí ọ níbèje bẹ̀rìndínlógún olúbèje wùsẹ́rẹ́bẹ́ ọmọ olúrẹ́bẹ́ ọmọ ayíkìtì ogun ọmọ ẹ̀tìrì ogun ọdọjọ́ kìíní ogun ọdọjọ́ kejì ogun dòdò bí ìdẹ ọmọ ríwo bèè fi ṣàlejò ọmọ Gẹ̀ẹ́sì ìjànà mo bá Gẹ̀ẹ́sì ìjànà mo bá dé gbóyèrè gbóyèlé ọmọ lárọ̀ kàmọ́dé ọkọlé òtútù ọkọ̀ tọrin sáàfin wọn ò tètè mọ̀ pàdé òkun ló bí ọ ọmọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó lu orókùn látàyẹ Ifá kú ọdún Ọ̀rúnmìlà kú ọdún o Ifá kú ọdún mọ̀dẹ̀ rẹ̀ sá o Ifá kú ọdún Ọ̀rúnmìlà kú ọdún o Ifá kú ọdún mọ̀dẹ̀ rẹ̀ sá o. Bàbá wa àràbà àgbáyé olú ìṣẹ̀ṣe bàbá wa Owódọ̀tun Owólabí ọmọ Àdìsá Owóre ní akú ọdún o akú ọdún akú ìyèdùn ọdún ayọ̀ lámọ̀ ṣe iná òdì ara rẹ̀ ta ọmọ epo ọmọ àjẹjọ́ ojú ti lálọ́ bàrí ọ̀la ara rẹ̀ ta abẹ́lẹ́pọ̀ pọ́n fènìṣẹ́pọ̀ fènì níbí rẹ̀ ta nínú ọmọ wọlé òpópó ní yámọ̀dé lára ọmọ dúdú lẹ́gbọ́n pupa làbúrò lé bàbá yín ọmọ ewúrẹ́ ló kú tàmí ewúrẹ́ jiyàn o àgùntàn ló kú láfa àgùntàn jẹ́ ká ọmọ màálù ló kú lágbẹ̀rù rẹ̀ gẹ́gẹ́ níwájú ọba àgbẹ́jọ́ ni wọ́n gbẹ̀rù ẹ̀sìn nílé bàbá tó bí iye lọ́mọ lomi lọ́tí kẹ́ni mọ́dún rẹ̀ sá lọ́tí ọmọ abẹ́lẹ́pọ̀ pọ́n àwọn ọmọ ẹni tí ó gbọ́n àwọn ọmọ ẹni tí ó mọ̀ràn wọn láwọn ọmọ tá a jẹ tá a fi pọ́n rorò bí epo wọn mọ̀ pé kó làwọn jẹ níjàyè tá a fi pọ́n rorò bí epo òun márùn-ún lárí tó forí kanlẹ̀ láàfin ọba wọn láwọn lè sùn tó tóbi yimiyimi pé òun lè sọsẹ́ ọ̀pọ̀ ló sọ pé òun lè ṣèlẹ̀kẹ̀ alákan sọ pé òun lè fọ́pọ̀ àkókò sọ pé òun lè gbẹ́dọ̀ aláǹtakùn sọ pé òun lè ràn wù tá a jẹ́ fọdọ́ àkókò gúnyán tá a jẹ́ tó lẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́mọ rẹ̀ lọ́rùn ta ló jẹ́ fọ̀sẹ̀ yimiyimi wẹ̀mọ rẹ̀ lára kò séèyàn tó jẹ́ fowó alá
tọ̀mọ̀rọ̀ tí ń pa wá lẹ́rìn ọlọ́run ò ní jọ́ pa wá lẹ́kún. Ifá kú ọdún Ọ̀rúnmìlà kú ọdún o. Ifá kú ọdún Mọ̀dẹ̀rẹ́sà o. Ifá kú ọdún Ọ̀rúnmìlà kú ọdún o. Ifá kú ọdún Mọ̀dẹ̀rẹ́sà o. Ifá kú ọdún